Irọ Lasan ni o, mi ò darapọ̀ mọ́ ẹgbẹ́ NDC. Ganduje, alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Abdullahi Ganduje ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun wà nínú ẹgbẹ́ náà digbidigbi. Ó sì sọ pé òun kì í ṣe olóṣèlú alárìnkiri tàbí ẹyẹ tó ń fò láti igi kan sí òmíràn nítorí èròǹgbà ipò tàbí àǹfààní òṣèlú. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kánò ọ̀hún ṣe àlàyé yìí nígbà tó ń tako àwọn àríjẹnídìmọ̀dàrú tó tan ìròyìn náà káàkiri lórí ìtàkùn ayélujára tí wọ́n sọ pé ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC láti darapọ̀ mọ́ New Nigeria Democratic Congress. Nínú àtẹ̀jáde kan tí Mohammed Garba, kọmíṣánná fún ètò ìròyìn àti olórí òṣìṣẹ́ lásìkò ìṣèjọba rẹ̀ fi síta ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí, ní Ganduje ti sọ pé àwọn pátákó aṣàpèjúwe táwọn kan ń gbé káàkiri pé òun ti kúrò nínú ẹgbẹ́ APC náà jẹ́ irọ́, ète àti ìpolongo tí àwọn olóṣèlú kan ń dá sílẹ̀ láti tan àwọn aráàlú jẹ, láti dá ìpòrúru ọkàn sílẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ APC àti láti dá awuyewuye òṣèlú sílẹ̀ lásán ni. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, Ganduje dúró lórí òṣèlú tó gbàgbọ́ nínú rẹ̀ láti ìbẹ̀rẹ̀, kò sì ní èrò rárá láti kúrò nínú ẹgbẹ́ APC, ẹgbẹ́ tó ti ṣe alága àpapọ̀ rẹ̀ rí tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà tún ṣe sọ, kì í ṣe irọ́ nìkan ni ìròyìn náà, kódà kò tún ní òye nínú rárá láti sọ pé Ganduje ti darapọ̀ mọ́ ẹgbẹ́ NDC. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ganduje tó sọ pé ẹgbẹ́ APC ní ẹgbẹ́ òṣèlú tó tóbi jùlọ àti tó lágbára jùlọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó sì ń gba àtìlẹ́yìn síwájú sí káàkiri orílẹ̀-èdè náà lábẹ́ ìṣàkóso ààrẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní àwọn ti mọ àwọn ọ̀bàyéjẹ́ tó wà nídìí ìbanilórúkọjẹ́ ọ̀hún, tí wọ́n sì ti kìlọ̀ pé kí wọ́n jáwọ́ nínú àpọ̀n tí kò yọ kí wọ́n bá fẹ́ rí ìjà òfin. Ó pe àwọn ọmọ ẹgbẹ́ APC, àwọn alátìlẹ́yìn àti gbogbo aráàlú láti kọ etí ọ̀gbẹ́yìn sí àwọn ìròyìn náà pátápátá nítorí wọn kò sí fún ìtẹ̀síwájú tàbí èrò òṣèlú rẹ̀. Níparí, Ganduje tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun yóò máa ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu àti àwọn olórí ẹgbẹ́ APC láti mú ètò Renewed Hope Agenda lágbára àti láti mú ẹgbẹ́ náà gbòòrò sí fún àwọn ìpàdé òṣèlú tó ń bọ̀.